ṣàlè máa run profit máa wá o bọ̀ tó máa ń pẹ́ so ẹni tó bá máa support rẹ ni ó gbọ́dọ̀ jẹ́ tí ò lé owó but wá jẹ́ tó fún £25,000 tó fẹ́ gba £25,000 in another month fíìmù ò lè gbé at least ń gbà ẹ̀ tá a tẹ̀ ní cinema house ó jẹ́ pé a máa ń gbé káàkiri ni máa gbé sínú mọ́tò pẹ̀lú ẹ máa yí káàkiri ẹ máa lọ village school hall town hall a lọ Kaduna gbogbo ẹ̀ láti show film so kẹ́ tó lè rí ó gbà kò dàbí ìsìn tó jẹ́ pé there are still some 4, 5 up to 10 established cinema houses tó wà ṣọ́ọ̀pù máa rí owó ẹ̀ so that's nǹkan tí kábíyèsí ṣe fún mi. Kí lẹ fi title production ẹ̀? Ìwà. Ìwà. It was based on. Ìdààmú pàdé. Nǹkan tá à ń sọ ni pé táyé bá ti fẹ́ bà tèèyàn jẹ́ ìwà là ń gbà tó bá jalè wọ́n gbà wá ni tó bá hùwàkúwà wọ́n gbà wá ni tó bá wà níjọba tó kówó jẹ bí akọ̀wé owó tó kówó jẹ nú bẹ ìwà ni ìwà yẹn náà ni wọ́n fẹ́ dánwò lára páàdì yẹn nígbà tẹ́ tó jí owó tó wá ṣe confession fún reverend father tó dẹ̀ jẹ́ reverend father ní ìlú yàn gẹ́gẹ́ bí alága ṣe mọ̀ pé ìdààmú ti dé ṣé á di májẹ̀mú iṣẹ́ ẹ̀mú pé nǹkan tó bá sọ fún ní confession kò lè sọ fún yàn àbí àwo tìlú tí wọ́n kówó ẹ̀ jẹ ìdààmú gidi yẹn la kọ́ ṣe bẹ́ẹ̀ mo tún ṣe fíìmù àgbáàrin pẹ̀lú Jimoh Aliu pẹ̀lú Ọ̀yọ́ state government through BCS ńgbà náà fíìmù yẹn náà jí lọ. Àgbáàrin. bẹ́ẹ̀ni eléyìí tí kọ́ ṣe wọ́n jí a fi iṣẹ́ mọ̀ pé a máa ṣe ní celluloid 55 cans expose àpò báyìí sínú aṣẹ́kẹ̀yìn soundtrack ẹ̀ wọ́n gbé kọ́ ẹ pa soundtrack dé wọ́n dé lọ́dọ̀ àrí fíìmù àrí expose car yẹn àrí di òní. Mo gbọ́ pé gbogbo nǹkan àwọn èèyàn kan wá lọ́lé babaláwo ilé oníṣègùn gbogbo ẹ̀ pé. Kò sẹ́ni tó wọ ẹ̀mí náà mò ń wá káàkiri ṣé bẹ́ẹ̀ ni producer ẹ̀mí náà fún lówó. So ẹ̀yin ni shortage yẹn ti yín gan ni kò ṣe ti Jimoh Aliu. Ó ṣe ti Jimoh Aliu. Jimoh was just an artist. Okay. Tí bá ti rántí ọ̀rẹ́ mi dáadáa gidi gómìnà Túnjí Olúrin ló fẹ́ràn wá lọ́wọ́ ní ká lọ bá Economic Advisory Council Láì Balógun ọ̀rẹ́ mi títí ayé ni Adébísí Adéṣọlá tó jẹ́ GM aṣáàṣìwọ̀n fún ọ so tí bá ti ní ìdòwò láti rẹ̀ náà fún lówó èmi mo ní contract pẹ̀lú Jimoh Aliu was my artist so wà tó gbé lọ kò síbi tí mi rìn dé nígbà mo rí àṣírí airport yẹn nígbà yẹn. Àṣírí airport. Mo rí ibi tó ti lè jí nǹkan very easily ṣé wọn pé ńgbà yẹn tó bá dé láti ilé ìbò akẹ́rì pé wọ́n ti já àpótí ẹ̀ mo rí gbogbo ibi tó ti ń jí deadly places mo wá fìwé ẹ dé Kinshasa mo wá dé Entebbe gbogbo ibi tí Nigeria Airways ń lọ ńgbà náà. Ẹ wá dé Kinshasa Uganda. Bẹ́ẹ̀ ni Kenya gbogbo ẹ̀ la wá dé bóyá wọ́n ṣì gbé lọ bẹ́ẹ̀ wọ́n ṣì gbé lọ wọ́n kàn jí gbé ni bọ́ fíìmù yẹn ò yusuf fẹ́ni tó jí torí sound ò sí bẹ́ẹ̀ torí kò sí sound bẹ́ẹ̀. tata ní tálẹ̀ rò pé wọ́n fẹ́ fi dá lóró ṣẹ́yìn ni àbí Jimoh Aliu. Kò yé wọn ni wọn ò mọ̀ pé Jimoh Aliu kọ́ ṣẹ́mọ̀ Jimoh ni ṣe rí àwọn tíátà wọ́n pọ̀ nígbà yẹn mímọ́ sí o wọ́n máa ń jowó ara wọn gan tí bá sọ tọ̀ jíjí wọ́n kọ́kọ́ bínú sí mi pé báwọn ṣe jẹ́ sí mi ó yẹ láti jẹ́ Jimoh bọ́ wọn ò mọ̀ pé tí bá ti mú Jimoh báyìí
dúró ládìpọ̀ kò yé wọn bí ìdẹ̀ ṣàlàyé fẹ́nìbọ̀dì Jimoh náà dẹ̀ lẹ́nu so wọ́n wá kórìíra ẹ̀ fortunately mi ì ṣe program kó má tà mi ì dá olè kankan kó má tà Ọlọ́run fẹ́ràn mi tó bẹ́ẹ̀ so gbogbo program ṣe ń lọ àrẹ́lù ti lọ agbárin fíìmù yánpọnyánrin 1 yánpọnyánrin 2 òun náà wá bá mi jà. Kí ló fàjà? Irọ́ òun náà ti yó ni ló ti jọra ẹ̀ lójú náà wá fi lẹ̀ wá lọ afẹ́ṣe program kan táyé arógun mátìdí òun la kọ̀wé ẹ̀ so afẹ́ṣe program kan akọ́pẹ́ ní ẹ̀ ò fúnra so àwa sọ di mátúrátì orúkọ ẹ̀ sí bí tí máa ń gbàgbé ń bà mí so Sunny Adé ọ̀rẹ́ mi ni láti gbà tí ò jẹ́ nǹkan tí èmi náà lè jẹ́ nǹkan. Láti mú King Sunny Adé. Sunny Adé wọ́n mú kàn like bó ṣe máa ń ṣe lórí stage ọjọ́ tí máa kọ́rí láyé mi wá lùlù fún ọ̀rẹ́ mi kan Ayébúsì ìyàwó ẹ̀ Tinú bàbá ẹ̀ kú sọ wá bóyá pọ́n 5 àbí nǹkan mo wá ń wò pé eléré ni tí ò jókòó gbogbo eléré máa ń jókòó ni òun jókòó dìde gba òun ò tí ì dà bí gba lóye máa ń pẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ pé fàṣà gbàgbà ló gbà mo ti mọ̀ mi ẹ̀ bá mọ̀ pé máa wá tẹlifíṣàn láyé mi gbà ẹ̀ wọ́n tó wá pàdé so wọ́n ní ọ̀rẹ́ mi ni ẹ́ artist mi ní ilé yìí ṣùgbọ́n Jimoh Aliu ó níyàwó kan ìyá ìta ará ilé màmá mi so family mi náà ni àjọṣe program mi pọ̀ so bọ́n ṣe dọ̀rẹ́ gan gidigidi. Ìyẹn Jimoh Aliu àti KSA. láwọn fẹ́ ṣe fíìmù yẹn tí wọ́n á pè ní Fọkànmọ́yọ̀ so of course ọ̀rẹ́ mi ni Túndé Kìlání òun ni ó ṣùtẹ̀ so àwa ń wá sponsor bí ìlú bá ṣe lọ pé kábíyèsí gbà ẹ̀ àwa ní àádùkúnlé balógun ó ń ṣe express fishery pé a fi ṣe advert but mo máa ń ṣòṣèlú náà so ọ̀rẹ́ mi wá sọ́dọ̀ mi ó ní òun lọ sádó Èkìtì ó bá dádó kó pè mí o gbèdìgbèdìgbè mi mo kọrí sẹ́kọ̀ọ́ mo ní kí mò ń lọ ṣe lẹ́kọ̀ọ́ yìí ó kì í jẹ́ kí n lọ wo ẹtì Ìkẹjà tí mo nǹkan tá a tún lè jọ ṣe pọ̀ ọmọ kan ṣe dẹ́kọ̀ mi rá jẹ́ ń ya ọ̀dọ̀ Kúnlé kí n gba ẹja kí n máa jẹ́ lọ mo kàn yá bẹ́ẹ̀ báyìí Kúnlé ń kọ̀ wọ́n ló wà ní conference room mo lẹ́sọ̀ pé mo wà ń ta kó authorize ẹja fún mi èmi làwọn ti ń retí kí n máa bọ̀ máa wọlé máa rí Sunny Adé Kìlání àtọ̀rẹ́ mi tó lóun lọ Adó Èkìtì mo á bá wọn mo á wo script film wọ́n ní wọ́n pé ọ̀rẹ́ mi sọ pé mo ti lọ Kánò mo lọ campaign mo ní gbọ́ ṣé bó ṣe kúrò lọ́dọ̀ mi nígbàdàn mo yọ̀ǹda wọ́n bẹ̀ẹ̀ Sunny nínú mi níṣẹ́ bẹ́ẹ̀ òun níṣẹ́ mọ́ mo ní ọ̀ ṣe but mi ì ṣe mọ́ fíìmù yẹn ló ṣáàdì bákan. But later I ti ṣe. why tẹ ṣe ẹ béèrè reason tí wọ́n ṣe fẹ́ yọ yín kúrò ńbẹ̀. ṣé rí tó bá ń produce music àbí tó bá ń produce artist wọ́n máa ń dé stage kan tó wọ́n ní ṣe báà là ń act anyway òun kì í act now but sometimes wọn kì í mọ̀ pé the direction of the place yours. Wọ́n lè ní even sometimes when they have story oṣù mẹ́ta máa ń work on a story every evening for 3 months
tó bá ti di 4 báyìí màá kó àwọn èèyàn jọ àjókòó ti story yẹn because drama can be equal to life. It can be smaller than life. It can be bigger than life. So tí bá dẹ̀ ṣe play mo fẹ́ kí ẹnìkan lè sọ pé ẹnìkan ládùúgbò ń ju ẹni yìí ẹnìkan ládùúgbò there must be realism. Who are relatable. Exactly. Yeah. So you think of the story, you think of the actors, you think of the costume, you think of the location. It must be believable. Tó bá ti believable wọ́n máa sátẹ̀lé ni. No. So wọ́n mọ̀ pé that's your own job. So àwọn fipá wọn lè dá ṣe. Wọ́n fipá wọn lè dá ṣe. Wọ́n á kọ̀rọ̀ gbọ́n ní ìdí ẹ̀ ṣẹ́mọ̀ ó ṣẹlẹ̀ pẹ̀lú my good brother Shina Peters pẹ̀lú àwọn producer ẹ̀ tó produce Figure 8. Laulu Ekins. Yes ẹgbẹ́ náà ó kàn dúnú ni after mi mò ń ṣe ẹ̀dá ìpé kò hit that level again. Ó máa happen bẹ́ẹ̀. So tán bá ti wà mú ìgbé wọ́n fi wọ́n lẹ̀ wọ́n bá ti wọ́n lẹ̀ wọ́n. You have your own creativity, you have your own expertise. Wọ́n mọ̀ pé you see kini directing is a major thing. You know, if you have a good idea, nǹkan tó ń ṣe àgbàlẹ̀tù. When you started, it looked weird. Ìwọ tún ní délé gbé yọ yìí. You know, but you knew where we are going. Kò ṣe explain fún yàn. Ìwọ nìkan ni. Yeah, and how do I put it? Kò sẹ́ni tó máa lùlù tó máa dàbẹ́ ẹni tó ní oníkanlẹ̀ jẹ́ ṣé o ọmọdélé adéyẹ̀jú ti dé o. So bó ṣe rí nìyẹn. So you conceive it, you see it. Tó bá kàn sí fíìmù wàá ti máa wo fíìmù yẹn gan lórí tíátà lórí screen láì tí produce it. But they don't know that. So èmi ẹ̀ fílẹ̀. So dẹ́ padà wá pé kí n jẹ́ ká ṣe ṣá máa ṣì tiẹ̀ lọ ọ̀rẹ́ mi nìyẹn you remain my friend. Sígbà tó ní iná a gbọ́dọ̀ ṣe mo ní mi ṣe mọ́sẹ̀. Ó ní wọ́n ti sọ pé àfi kò bá mi ó lọ ṣe àwọn mi fíìmù ó lọ ṣe àwọn program mi ó lọ ṣe ìrèké oníbìdó pẹ̀lú NTA Abẹ́òkúta kò sẹ́ni tó mọ̀ pọ́pọ́ mọ́ yóò bọ́ sí ilé tó ṣe pẹ̀lú ẹdí gbòmà didn't work. So I realized there's a specialty in this thing. Nǹkan míì tí wà tèmi máa rí màá ti máa wò ó bó ṣe jókòó tá à ń sọ̀rọ̀ brain ẹ lè máa ronú under production tó máa wá sí ẹ lọ́kàn pé nǹkan tí bàbá ẹ sọ màá mú kinní yọ ọ́ mbẹ̀. It's a skill tí Ọlọ́run fún ẹ nìyẹn. Tí Ọlọ́run bá fún you can't force it. So ó lọ gbé màmá mi ń gbà ẹ pé màmá bá mi ní mi ṣiṣẹ́ ẹ̀ mi tí ẹ ṣe production mọ́ tó mo tún ṣe àgbélékú yẹ àwọn ọba ìlú yẹ ó lọ report mi fún gọ́vnà àwọn Christian association wọ́n pè mí pé ọba ẹ is a born again Christian mo wá ń sọ pé ìlú yẹ pé ìlú abòrìṣà mi ní come again ṣé ẹ kì í sin àgbélékú ìlú yín ṣé nílùú iṣẹ́ máa ń jẹ ìgbín ìpèrè kí ló ṣe tẹ́ kì í jẹ it's cultural now but mo kàn fi sí drama ni mi ò ń ṣe nǹkan tí ò true. So àti Christian Association of Nigeria àti gómìnà olúrìnwá ni you have acquitted yourself pé ìwọ ọba at this moment jẹ́ Christian kò mí pé 500 years ago nǹkan tí wọ́n sọ yìí kò ṣẹlẹ̀. So àṣeyẹ but àwọn kan mẹ́ta kan ló jẹ́ kí sún sẹ́yìn production. Ní àgbélékù yẹn afẹ́yìn ẹnìkan lọ́ba kó àtọ̀ba wọ́n ní fine create sí nǹkan lórí ẹ̀ kó àtàsọ̀ba create sí nǹkan lórí ẹ̀ kó àtàsọ̀ba wọ́n dẹ̀ actually adẹ̀ wò pé this is a better person. Like an audition. Like an audition. Adẹ̀ audition pé yes àgbà tó dẹ̀ sì gbọ́ àgbà
Dàsíkí ló ń bọ́ singlet kí láàdé wọ́n ló fẹ́ ya wèrè ni mo ní wèrè kẹ̀ náà wá dì í mú léegun ẹ̀ wá lè bí nǹkan mi àfi kí n bẹ ẹni ẹ̀ o kí ló ń ṣe léèbù ṣé bá ọ̀rẹ́ mi nìyẹn wọ́n á kàn sọ pé ìwọ ló fẹ́ àpèrè má dẹ̀ fún ẹ̀ náà wọ́n lọ múrù kẹrẹ ló fi gbọ̀n yẹn lójú ẹ̀ wá ẹ̀ tí yẹ káṣẹ̀ tó sá láàrin àwọn méjì nìyẹn o. bẹ́ẹ̀ mo lè jáde ní location. ṣé lẹ́yìn ìgbà tára ẹni ẹ balẹ̀ tán. mo ti bá rí ní location mi ẹni lọ́gà tàbí trouble. yẹlọ nígbà tí wọ́n jí àgbáàrin gbé sódì méjì a fẹ́ ṣe àgbáàrin yẹn the very first edition section kọ́ àmì tó bá ń wẹ orí Òṣàbùnmi wẹ́rí mi nìkan láì sójò ọ̀ṣùkọ̀ rúdókè báyìí lóde yìí yàyàyà eré ni pẹ̀lú kámẹ́rà àti tọ́fẹ̀sì sá ọpẹ́lọpẹ́ pé ọlọ́kọ̀ fún mi ní màtòyé gbogbo àwọn obìnrin tí máa ń bọ̀ Ọ̀ṣun a fi wọ́n sí cast wa àwọn ló wá ṣàpèpè wọ́n ní yóò gbé Olùṣàbùnmi lọ nìyẹn kí ni kí n wí. lẹ́yìn ìgbà tí wàá túṣe lásìnì ẹ̀ Toromọ́gbè àwọn kúrékùré ẹ̀ àti Fádèyí lóró máa ṣùtì bàbá ẹ̀ ọ̀ṣẹ́ wọn pé kì í ṣe ẹyẹ ọ̀tá ń bẹ̀ ordinary ètò ní akọ̀dúgbò ẹ̀mí ọ̀tá wọnú ìbọn yìí o. láì fi ọ̀tá sí láti bẹ̀. láì fọ̀tá sí wá mú Toromọ́gbè nítàn Ọlọ́run ló yọ mí. àwọn kìíní ò ṣe bá ṣeré pọ̀ yóò dẹ̀ ráyè. wọ́n dánra wọn wò. ẹ máa dánra wò èmi dẹ̀ ní ìmọ̀jú lórúkọ bàbá lórúkọ máa tẹ̀mí mímọ́. wọ́n dẹ̀ tún wọ́n tún kọ hàn túrú sára adìyẹ wọ́n á gbé síwájú ọ́fíìsì. èmi kàpá jẹ́ tèmi. wọ́n á wò pé jẹ́ kí n sọ fún wọn. so last production tí mo ṣe ń gbà náà was ẹ̀yà atọ́ka. mo wá lọ mú Kọ́lá Oyèwọ̀ láti Ifẹ̀ Láìdé Adéwálé Ochikusi àti Peter Fatomilela àtàwọn ọmọ kan láti Ifẹ̀ àti School of Drama ní UI àti Oriental Studies àbí kan lẹ́kọ̀ọ́ mo wá ṣe ní dáṣà ọmọ ẹ̀ mọ́. àwọn tí eléré ta yẹn. ẹ wá jẹ́ pé máa dọ́ra yín o ẹ lọ́ máa dọ́ra yín o. but àwọn artist tó fẹ́ràn mi pọ̀ bàbá Ògúndé fẹ́ràn mi ká. fẹ́ béèrè pé ṣé ẹ ní relationship pẹ̀lú bàbá Ògúndé lẹ́yìn ṣé bàbá Ògúndé ṣe TV plays rárá. wọ́n ṣe major play fún TV throughout but wọ́n ń ṣe fún wa ní 30 minutes fún wa ní WNTV tí a pè ní Ògúndé ṣe nǹkan ní musical performance troupe so it was a musical drama táwọn ìyàwó máa fọ ìtàlólúyẹ yìí tó bèrè fún saxophone fún trumpet so 30 minutes wọ́n ṣì yẹ for 4-5 years fún wa in fact studio gbà wọ́n sọ̀rọ̀ láti gbé wọn síta outside láti máa ń rìkọ́dù òun gbà ẹ̀ ṣe bọ́ wọ́n pé kàn ṣe drama bíi Èkúrò Ọlọ́jà àti bàbá Oyin Adéjọbí ṣe fún wa àwọn ò ṣe but tó bá wá gbà tí kún láti ta wọ́n wá wò wọ́n that was good but mi ẹ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀ drama àkọ́kọ́ tó máa ṣe ní tẹlifíṣàn ní gbogbo ilẹ̀ Áfíríkà èèbó ni. First ever drama. August 1960. Orúkọ play is My Father's Body. Ẹni tó kọ play Wọlé Ṣóyínká. Ẹni tó produce Ṣẹ́gun Olúṣọlá. Báyìí kò sí recording facility in fact kò tí engineering ò tí dé stage tó ń ṣe recording so it was live.
ẹni tó cover fún Daily Times ń jẹ́ Babátúndé Joseph ní reporter tó cover. Tó padà di ọ̀gá Daily Times. tó di Daily Times. Ó ya gbogbo èèyàn lẹ́nu pé drama ní Africa was very very first one. Lẹ́yìn ìgbà mi ìrántí pé bàbá Ṣóyínká kíkọ́ fún TV. Ọdún wọn ṣe fíìmù Kúnlé Harvey àwọn àti Francis Ọládélé. Francis Ọládélé was the first head of camera unit ní WNTV. Ẹ̀dá ìpè Ìbàdàn náà ti ṣe most of the shooting gbà náà. Nígbà tó yí tẹlifíṣàn bẹ́ẹ̀ drama ò fagbára pọ̀. Láti lọ gbé Mission Impossible foreign film wá. But by 1968 nígbà tá à ń ṣe television week wọ́n wá ń ṣe competition. Competition yẹn was sponsored by Lufthansa Airlines. Láti send the best musician kó lọ compete ní Germany. Best musician or dramatist? Kì í ṣe drama bí ó ṣe wọ drama mo fẹ́ sọ pé music ló fẹ́ ṣe. Nígbà tó ṣe tán Baba Sala ń gbà Aliu ló ń lù. 68. So compete. Fred Coker compete. Fred Coker ló second, Baba Sala ló first. Aikedairo ńkọ́? Aikedairo take part. So wọ́n wá ní ìlú èbó tá ti ń lọ sọ Germany sanitary inspector ní Baba Sala ó lè má lè ṣe ẹ jẹ́ ká set Fred Coker ìjọ ní trumpet gangan. So ṣe mọ̀ pé wọ́n ti sọ fún Baba Sala mọ̀ pé wọ́n ló fọ́ọ̀sù ṣùgbọ́n ò lè gba prize number 2 ni ó gba prize. So Ayọ̀ Ògúnládé wá ní but máa yìí ó rí dàbí kó ń ṣàwàdà. Bóyá àbá lè fún program kó ṣàwàdà bó ṣe bẹ̀rẹ̀ ni. Kò set out láti ṣe àwàdà. WNTV ló yí ṣàlàwàdà. Music na play was 68. So 68 yẹn ni aláwàdà bẹ̀rẹ̀. Àwàdà bẹ̀rẹ̀. As a TV play. TV ó dẹ̀ ṣe títí àdé títí gbàgbọ́ mo fi kúrò. I left in 81. He was still doing it. Báwo ni Ajímáyà ṣe wọlé? Later, that was 70. No, not 70. 72. Pé Kani series. Lẹ́kọ̀ọ́, Òjóládìpọ̀ ti ń ṣeré. Bàbá Àmìró àtàwọn ọ̀gá Bello yìí àti Jídé Kòsọ́kọ́ àti ìyá Àmìró àwọn ìyàwó ẹ̀rọ náà àtúfọ̀ wọn ní slot kan. Àwa gbọ́ pé Ajímájàsán àti Adédẹ́rùpọ̀kọ̀ àti Papalolo ó kú ké Malod Jacob ìjà wọn máa ṣeré káàkiri nínú tó máa bí Samadígbè lórí wọn ló mú wọn wá. So tá a bá ṣe àwa ní kọ́mẹ́dì lọ́jọ́ mẹ́ta Monday, Tuesday, Wednesday. Àwa fi Thursday fún bí Adúládìpọ̀ kọ́ nìyẹn. Adúládìpọ̀ Kóòtù Àṣìpà. Àfún náà Bàbá Òṣogbo ní Kóòtù Àṣìpà. Bẹ́ẹ̀ ni Bàbá Oyin Adéjọbí. Màá rántí eléyìí tí Bẹ́ńjà àti gbogbo ní a fún Adúládìpọ̀. So every day of the week àwa ní drama dípò òyìnbó tá a máa ń ṣe. In any case, ọ̀rẹ́ mi onírùgbọ̀n dáadáa Ọba Kòso ó so ní Kòso Kòso ní Kòso
òun ti ń ṣe full length fún wa. Okay. Ó ti ṣe Ọbàkùsù fún wa, ó ti ṣe Ajagun Ńlá, ó ti ṣe Mọ́remí. Okay. Ọbàkùsù ẹ̀dẹ́ gba ìga àti Mọ́remí tó jẹ́ kó ti gbé lọ sí Germany. Okay. So ńgbà ìyá rẹ̀ edition méjìlá ni edition Germany yẹn yàtọ̀ díẹ̀ torí audience Yorùbá tó fẹ́ pàdé ó dẹ̀ ṣe ti bí so ó ti gba yìí ti gba ẹni náà tó jẹ́ pé ìbátú lórúkọ tó pọ̀ gan kò bá pẹ́ láyé òní Kọ́lá Ògúnmọ́lá. Okay. Ó ti ṣe Baba Drinker. Ṣé ẹ mọ̀ pé òyìnbó kan tó ń ṣe òní head of the school of drama ní UI bẹ́ẹ̀ nìkan náà ti ń ṣe drama ń gbà ó wá pé gbogbo àwọn átìsì ẹ̀jọ̀ bàbá Ògúndé Adébáyọ̀ Fálétí bàbá Sàlá bàbá Òṣogbo ṣàkó gbogbo wọn jọ pé ó ṣe workshop pẹ̀lú wọn story tó fi ṣe workshop nípa mind drinker. Okay. Ṣé mo kọ́ ibọ̀ tútù ọlá ló kọ́ ìbò ẹ̀ lè báyìí òun náà kú kàwé púpọ̀ but àwọn ìtàn bíi gbóòórùn mọ́lẹ̀ nǹkan kan tó wà nù ẹ̀ ó jọ àwọn òyìnbó lójú mo ṣàpọ́blíṣẹ̀ mi mọ̀ bóyá 1 and 6 náà sọ fún mi báyìí ó dẹ̀ jọ lójú wọ́n kàn náà máa tẹ̀wé ó gbé fún wọn lọ́fẹ̀ẹ́ ni ọlọ́lọ́mọye languages tán tẹ̀ sí tí kọ́pọ̀ padà wá bá mi. Anyway nígbà tó fi ṣe workshop tó Ògúnmọ́lá ló act central role. Nǹkan tó wà nípa Ògúnmọ́lá ni pé kò sí role tí ò lè act. Àwọn kan wà tí bá jẹ́ tí ò bá jọba wọn ò ní ṣe. Ògúnmọ́lá lè ṣọmọ ọ̀dọ̀, ó lè ṣọmọ ìránṣẹ́. He was versatile. It's like Shatta. Ibrahim Chatta. Yeah. I respect him a lot. Great actor. It's not like in those days of Fádèyí Olóró. Ní gbogbo group, Jimoh Mbaye, Fádèyí was the best actor. Fádèyí lè play, as in Fádèyí Olóró. Any role. Ó lè play any role. Kì í ṣe babaláwo máa yìnbọn nìkan. Wọ́n kàn typecast ẹ̀ pẹ̀lú ẹ̀. I've used him to act as doctor. I've used him to act. Fantastic actor. Ó mobile. Ṣẹ́fọ̀. Tí o bá ní training tó bá wà láàrin bó ṣe máa move ní wàá báyìí we tell them what to do wàá wo mobility wàá wo flexibility àwọn míì they can only act themselves ara wọn náà máa act but Shatta Kọ́lá Ògúnmọ́lá Fádèyí Olóró they will act any story any. Ó dẹ̀ wà lára nǹkan tó máa ń determine longevity absolutely artist. Of an artist because ó mì pé it can fit in àwọn kan wà ìgbà kan wà my good friend Baba Sure typecast tó bá ti rí ẹ̀ tí mo nǹkan tó máa ṣe ẹlòmíín báyìí tí mo mọ̀ dáadáa tó bá ti bẹ́ẹ̀ ẹ̀rẹ̀ rìn tó rẹ̀ mọ̀ kó gbọ́dọ̀ kọ́míkà give them any role they will act wọ́n máa bring the role yẹn out live and you be happy with them so that's what Ògúnmọ́lá was but it didn't last long so kò. Mo ti ẹ̀ gbọ́ pé Kọ́lá Ògúnmọ́lá ni the first artist láti record sórí celluloid pípẹ́ wọ́n ní documentary ni but kò sí record fún. It was documentary they say it was really expensive. Ṣé mo pé documentary there you could do it on 60mm you could for the television which was cheaper. Ogunde did all his film on the 30 widescreen 35mm very expensive. Very few artists ló lè ṣe other did on 60mm. Ìfẹ́ mi máa wọ́n tó lọ ṣe 8mm gan àwọn ìpínlẹ̀ kékeré yẹn ọ̀rẹ́ mi tún ń bọ̀ sún ọdún sí ó ṣe ìjọ ń gbòòrò on 16 on 8mm. You cannot be sure, you cannot guarantee the color. Okay. You know,
but ń gbà yẹn wọ́n lè process ẹ̀ ní Nàìjíríà 16 wọ́n lè process, not to talk of 36. So they getting the foreign exchange to process abroad. Ń gbà yẹn India was making 365 films a year. Nigeria was making under 10. But now we are making more. When we now drifted to video, by 81, I was one of those who started video. Because by 81, we should bow. In fact, I have seen a situation in UK, BBC TV, at the Italian television RAI, wọ́n fẹ́ ṣe production kan. So, and they were experimenting with video. And they were shooting Betamax nígbà yẹn. Betamax àti VHS ló wà. But Betamax was stronger, cleaner. So gbà mo dé Nàìjíríà, I came and shot ìgbà ọ̀rọ̀ Betamax. Wọ́n á rí i pé kí ni ó gbé. So wọ́n bójú wa rí ní National Theatre, wọn ò ní fún wa láti show film. Torí kò kì í ṣe celluloid. Torí pé kì í ṣe celluloid, very foolish people. Wọ́n mọ̀ pé we were prophetic, and we were seeing ahead. And that's why when I saw your interview, ó kú iṣẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O ṣe series ṣe interview yẹn tó jẹ́ pé Aládé Arómirẹ́ was critical foundation sí gbogbo nǹkan tí gbogbo wa ń jẹ lónìí. He sacrificed himself, kò sí kan tó sacrifice for that video to Catholic get National Theatre to get it. That was great. Níbi tó bá wà ọ̀run rere. Bí creativity ṣe rí nìyẹn. Ó dà gbọ́n gbàgbé ẹ̀, bàbá ò gbàgbé ẹ̀ tó iṣẹ́ tó ti ṣe sílẹ̀ ayé ò lè gbàgbé ẹ̀. Tó bá pẹ́ tó bá yẹ wọ́n á tún ronú kàn. Wọ́n celebrate ẹ̀. Nígbà táwọn kan dé tán náà àwọn ni wọ́n create Nollywood ń rẹ́rìn níbo lẹ́wà. Gbogbo time tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí àwọn Easterners wọn ti ẹ̀ tí ì ta ló mọ̀ wọ́n. Gbogbo time tí wọ́n ṣe àrìnjó travel theatre àwọn ti ti bẹ̀rẹ̀. 1947 nígbà tí bàbá Ògúndé ń ṣe owó kọ́bọ̀ múná wà kí la máa fi kọ́bọ̀ ojúmọ́ ṣe bẹ́ẹ̀ wà dé. Sí náà wọ́n kàn dé 1992 ọ̀nà ṣe production kan nígbà tí èmi ń ṣe film 1985 1987 bó ni wọ́n wà. Gbogbo àwọn náà ṣe Things Fall Apart. Things fall apart but not really ní ìrántí ọdún yẹn but it's like tẹ bá sọ̀rọ̀ fíìmù Nàìjíríà sí kò sẹ́ni tó ń sọ̀rọ̀ kò ní ìhà rẹ̀. Okay. Ẹgbẹ́ ò tí ẹ̀mọ̀ kan fi ṣe fíìmù rárá. Wọ́n ṣe fíìmù Ìbàdàn náà ti ṣútẹ̀. Bàbá wa Ṣóyínká ẹ̀ náà ló wà kiri kò ní ẹ̀ náà. Ìbàdàn náà ti ṣútẹ̀. That would have been 70 something. But because it wasn't commercial, like Things Fall Apart was also not too commercial. Commercial bí àwọn eré Dr. Ọlábalógun who studied filmmaking in France. He made more than 10 films. Bó làwọn wà. Ọ̀rẹ́ mi láti Òró tó bẹ Fọláyan tóun àti bàbá Sàlájọ ṣiṣẹ́ eye fíìmù tó ṣe bó làwọn wà gbà yẹn. They were all film tí wọ́n sọ were celluloid, expensive. He made them. Wọ́n wà. Eddie Ugboma bá tóun náà ṣe fíìmù ẹ̀ celluloid ló ṣe bó làwọn wà. So 81 làwọn ṣe fídíò ẹ wá dé 1992 ẹ wá lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́ Nollywood. Ẹ tẹ̀ ní story ẹ wé story tá a ti ṣe kẹ́ẹ̀ náà lè máa kọ́kọ́ lè máa copy ẹ wá lọ ẹ máa fi osùn kórí. And nínú àwọn nǹkan tí mo ti ṣe náà mo realize wípé before wọ́n tó bẹ̀rẹ̀ mi ò bí how correct but máa sọ before kan tó bẹ̀rẹ̀ sí ní ya àwọn movies tó jẹ́ tá lè pè ní Igbo films
wọ́n kọ́kọ́ ya àjẹníyà mi tí NEC Kenneth Nebue tó gbé owó fún àwọn Yorùbá pé kán lọ yà wá so nígbà tó ń yà tó turn out fine náà ṣe àbẹ̀rẹ̀ sí ní ya àwọn ti Igbo gangan. Bẹ́ẹ̀ni, you are correct. Iṣẹ́ rí the Igbos have one thing of togetherness. Tó bá fẹ́ tẹ̀sẹ̀ lọ gbé ènìgé ní Ìwó road pé ta ló kọ́ débì tẹ bá tí yàrá kan bá vacant á lò lẹ́nìkan tó wà Mọ́kọ́lá tó fẹ́ gbà á iṣẹ́ ń lọ níwì lọ mẹ́rin yẹn wá ni. Kò sí Mọ́kọ́lá níwì ló wà. Àwa ò ní ṣe yẹn, we are liberal. Tí Ìgbò àti tí Yorùbá àti Ìgbò àbí Yorùbá àti Haúsá bá ń jà tí Yorùbá kan bá dé ó dá mi lójú pé Yorùbá yóò ní support Yorùbá. Kí ló ṣe ẹ tó wá látòkèèrè ṣé ìwọ ọmọ bíi tọmọ tiẹ̀ wà lóṣì ni ọmọ ẹ tó máa ṣàánú ẹ ní ó máa support ẹ nìyẹn. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Tí Yorùbá méjì bá ń sọ̀rọ̀ tí Ìgbò bá dé tàbí tí Haúsá bá dé wọ́n á yí sí èbú kó lè gbọ́. Àwọn méjèèjì ò ní ṣe bẹ́ẹ̀ kò kàn án bóyá ọgbọ́ àbó ògbọ́. So a yàtọ̀. Ẹ lọ skul láàrin wọn so wọ́n ṣe rí láti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ṣe rí láti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé ẹ rí Yorùbá in 1840 nígbà tí William Bascom white man tó wá Africa ó rí i pé àwọn ìlú tó ń pè ní cities nígbà yẹn ní town about 5,000 people city ni pé 47% ilẹ̀ Yorùbá ló wà. Ó dẹ̀ ní nǹkan tó jẹ́ wà nílẹ̀ Yorùbá nípa aláwọ̀ a máa jálejò wọn wà a máa kún wọn mọ́ra so ìlú wa wá ń tóbi. Àwọn ò kó èèyàn mọ́ra ọ̀ lè lọ́ọ́ lu wọn kó lọ́ọ́ ra lẹ̀ náà yóò mo ṣe ń sọ̀rọ̀. Kò dàbí bí influx wọn ṣe wà nílùú Èkó Ìbàdàn àtàwọn ìlú bí Ọ̀yọ́ gan pàápàá. Dé Adó Èkìtì gbà kan Adó Èkìtì níbi ọ̀nà NT Adó Èkìtì yẹn lọ sí Ìlàwẹ̀ gbogbo bẹ̀ẹ́ tán. So akàn yàtọ̀ ni character wa yàtọ̀ we don't care we are free it's not that we are careless no we are carefree or we are not careless. So wọ́n á wá ṣẹ́bọ̀n gbàdá ń ṣe alive wọ́n ti ń ṣe alive gan. Èkó ni kó wá sí Ìbàdàn tó ń bá gbẹ́ ń bàdàn you are not a high life musician now. Láti wá Paradise láti wá sí Òkè Àdó lọ sí Mọ́kọ́lá ó lọ play ń bẹ́ẹ̀ wọ́n á tún gbà pé yes you are one. Ibido Erika Eze wọn Kakadu Shibili Friday Bobby Benson Victor Laya Bobby Benson led them Victor Laya Chicago UCRE Ashibogs they are in Lagos they were not there. Àwọn tí ó rí lè kọ́ jáde láti eré ẹ̀ was Lawson. Rex Lawson. Àwọn yẹn náà base on. Na base law. Ibi ni. Because the market was here, the consumers were here. Lẹ́yìn pòrọ̀ kan. Tá bá fẹ́ ṣe rẹ́kọ̀dù láti bẹ̀ tá fẹ́ kó tà wọ́n á fi track Yorùbá kan sí. Track yẹn ni wọ́n fi tà. Ó sì ń ṣẹlẹ̀ náà dì sí. That's it. So reality nìyẹn yóò mí pé ẹnìkan superior ẹ̀bẹ̀ ẹnìkan inferior but a gbọ́dọ̀ máa face reality but káwá máa bẹ̀ sí twist ẹ̀. There was a time wọ́n ní àwọn ò fẹ́ ká ṣe Alábà gbòòlò Alábà wọ́n gbé Alábà wọ́n gbé lọ. Àwọn ló tún gbé padà náà. Gbàdúrà ọ̀rẹ́ nira jà mẹ́ àwa là ń ra ọjà náà. A market consumer of the seller and the buyer. Èkó ni àwọn tó ń ra wà not the Nnewi. Wọ́n kò padà ní. Not Aba. And there is nothing in
kí ọ̀tún wẹ òsì kó òsì wọn nothing. Ẹjọ́ agree pé aládìjọ fẹ́ ọwọ́ ẹ̀ ní kó tó lè mọ́ ọ ìwádìí pé kó wá rò pọ̀ ọwọ́ tẹ̀ mọ́ ju tèmi. But sir, issue kan lọ lọ́wọ́ ń sìn àsọ̀fúnba tá à ń rékọ́ọ̀dì ó ní ṣe pẹ̀lú story ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ bàbá Lere Paimo. Àwọn nǹkan kan jáde ń bẹ̀ bàbá ti ṣe movie yẹn bí i early 90s. Àwọn kan kábíyèsí Ṣọ̀ún Ọba Gandhi wọ́n commission àwọn míì láti ṣe production yẹn bí mo ṣe gbọ́ and wọ́n lọ bá bàbá yẹn dà wípé àwọn fẹ́ ṣiṣẹ́ bàbá wọ́n pọ́n wọn lé pé a máa fún yín ní 15 million naira kì í ṣe pé a wá tọrọ copyright lọ́wọ́ yín o àbí nǹkan kan but a kàn pọ́n yín lé pé ẹ ti try láti ṣiṣẹ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ so 15 million ẹ máa gba 7.5 million naira up front then lórí iṣẹ́ yìí a fẹ́ kẹ́ wá ṣe narrator fún new story yẹn tí ò tẹ̀ jọmọ́ ògbóró ẹlẹ́mọ̀ṣọ́ mi ò wá bẹ́ẹ̀ the same title náà pé àbí kì í ṣe the same title now bàbá ṣe press conference wípé wọ́n fẹ́ cheat àwọn ni against nǹkan tí àwọn colleagues wọn tó kù tí wọ́n advice pé kí wọ́n gba owó yẹn pé kò sí nǹkan tó burú ń bẹ̀ pọ̀ tó dà pé àwọn bàbá ń yarí pé wọ́n fẹ́ cheat bàbá ni ìyẹn mo fẹ́ kẹ́ sọ sí nítorí pé ẹ mention production kan lẹ́ẹ̀kan tí bàbá Fálétí kọ ìdààmú páàdì tẹ́ padà change sí ìwà ṣérù nǹkan báyìí ó arise ńgbà yẹn ìyẹn part 1 part 2 ni wípé mo gbọ́ wípé àwọn kan wà tí wọ́n jẹ́ easterners tí ó jẹ́ wípé àsìbá ṣe máa ń pè wọ́n pé ọmọ Ìgbò tí wọ́n wà nínú production crew yẹn mi ò bí òótọ́ ni àbírọ́ bọ̀ nǹkan tí mo rí kà lórí social media àwọn kan wá ń sọ pé ṣé ó yẹ kí ọmọ Ìgbò wa máa wá produce story Ògbómọ̀ṣọ́ lójú tèmi kò mean mo wá fẹ́ kẹ́ dá sí méjèèjì. My answer is a long story. All right, sir. Mo sì jókòó mi dáadáa. The original film Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ was funded by City Union Finance Company tó jẹ́ pé ọ̀rẹ́ mi Gídàgò ọmọ Ọ̀fà tí wọ́n bí ní Òṣì Èkìtì tèmi ẹjọ́ lọ primary school ní St. Andrews Òṣì Èkìtì ló fọ́ọ̀n mo sì jẹ́ guarantor láti gba owó yẹn jáde. Ìyẹn dẹ̀ ní gbà pé tí mi ò bá ti sign òun ò ní fọ́ọ̀n fíìmù yẹn. Èló lẹ fi ya ń gbà yẹn? Èló lẹ fi ya Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ń gbà yẹn? Èmi ò mọ ìtàn dẹ̀ fi èmi kàn bá èmi láì bàbá ni èmi dẹ̀ lọ sign mi lè padà bàbá ò dẹ̀ padà wá rí mi títí even mi rí fíìmù yẹn di òní ṣé wọ́n ti ẹ̀ pè mí sí. But that was ó ti pẹ́ o ó ti pẹ́ but copyright Nigeria jẹ́ kí n before 1960 copyright law UK là ń lò by 1970 I need the first copyright decree by 1988 I amend it. By 2022, I need the latest standards. But all of them have one thing in common. If you have a copyright, you have it for 70 years. So, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ń sìn. Anybody bá máa lo script tí wọ́n fi ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀, he must wait for 17 years after the first one. But there's something in copyright. Tó bá jẹ́ pé tó bá fi lo èmi o, tí mo dẹ̀ ti sọ fáwọn nǹkan tí mo rò pé ó yẹ kán lè bá bàbá sọ pé àwọn kan wà tán pé in common place tẹ̀lé ní copyright. Kí ló example sí? Kí ni mo fẹ́ register copyright Biafra war? Kò ṣeé ṣe. Anybody can use it. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, anybody can use it. Kiriji wọ́n kọ́. Kiriji, anybody can use it. It's a commonplace name, like Second World War. Okay. Everybody has to account it. Like nǹkan tí èèyàn tí n bá fẹ́ register Kiriji báyìí, màá register ẹ̀ pẹ̀lú script mi.
o lè ṣe kéèjì with that script, you be a criminal. What is my intellectual property is that script, not the name. Okay. But tí bá jókòó tí mo kàn àgbàlẹ̀tò sí tí n bá lò I be breaching copyright because it's not a common name as far as I know. If I on the show ń ṣe gàmí ìmọ̀ rẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ mo èwo lónìí bóyá ẹ̀tù ni kìíní àgbà ní ẹ̀tù. Àgbàlẹ̀tù náà máa ń pè. You know, so there are things that are peculiar like that. Tó jókòó tó fọ́ọ̀mù ẹ̀ fúnra ẹ̀ mo jókòó mo ní yes I'm going to register pure water. Ara ò yá water pure no. Wọ́n bá ní Farounbi water. Yes, I can do it. So the way I see it, anybody can, òyìnbó can shoot Ogbori Elemeso láì wá Nàìjíríà. He will just do his own research, dẹ̀ shoot film yẹn ní studios wọn ní London or US and he won't reach Nigeria. But tán bá shoot script tí bàbá lò láti ṣe fíìmù yẹn, they are criminals. They have to wait for 70 years kí copyright yẹn tó lapse. So I don't know. Wọ́n lè pè é ní Ogbori Elemoso even tó ń bá change plot. With a news Ogbori Elemeso ṣé kìí ṣe commonplace name ní Ògbómọ̀ṣọ́ tó bá fẹ́ sọ story bọ́n ṣe bẹ̀rẹ̀ ìlú wọn. It's like Ìbàdàn àkọ́kọ́ Adégẹlú okay kó wá ní mi lè ṣe àbí mi lè ṣe Lágelú pé wọ́n ti ṣe mi lè ṣe Balógun Ọdẹ́rìnlọ pé wọ́n ti ṣe. It's common to all of us. Àbí ẹfúnṣetán ní wúrà. Ẹfúnṣetán ìjọmọ báṣẹ tó wà. Tẹlifíṣàn báṣẹ. Lẹ́yìn ìgbà ọ̀rẹ́ mi aṣọ ṣe. Lẹ́yìn ìgbà àwọn ìbò kankan tó ṣe. A ti fẹ́ tó mẹ́rin. Mo tún rí another version there. It's complete different stories. Ẹfúnṣetán ni. Àbúrò mi ń ṣèkan lọ́wọ́ ń sìn yálà yá. And it's Ẹfúnṣetán story. Because Ẹfúnṣetán original gan tí à ń sọ yẹn was not correct. Yeah. Was not accurate. But it's allowed in drama. Wọ́n ní ó dẹrú, ó ń gbálẹ̀, ó ń ṣe nǹkan. It didn't happen. Nobody poisoned Ẹfúnṣetán in history. She was strangled. Bá ara àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó ń wà angry lose. That will happen. So anybody can come and see act it. Tí bá mú Macbeth bí Shakespeare ti kọ́, then I need to seek for copyright permission. But tí bá jókòó tí mo ronú Macbeth tèmi, I will write it and call it Macbeth. So Baba should go and talk to a lawyer tó mọ̀ nípa copyright because there are segments of the copyright tí ò ṣe throughout. There are things you can register, there are things you cannot register. It's like mo ní mo fẹ́ ṣe fíìmù lórí Ògún mo ní mi lè ṣe nítorí pé o register orúkọ ẹ̀ mo ló ti ń bọ̀ ṣé Ògún rèé jíṣẹ́ pẹ̀lú Ògún Oǹdó ni àbí ó dàbí ṣé bí Ògún ni wọ́n worship tó bá ń ṣe ọlọ́jọ́. Everybody has his own approach but script yẹn that's your intellectual property kò sẹ́ tó lè tamper with it kó jẹ́ ọba mẹ́wàá until after 70 years. But if it's the name
I think it will be difficult to force. So that is the way I see that. Yeah. And for me, nígbà míì èèyàn máa wo nǹkan my brother and friend Ayífẹ́lẹ́ ṣe record kan àwọn ní record ẹ̀ nìkan ni bóyá Kedaro I can't remember but ṣé wọ́n ń jà sí wọ́n á wò pé wẹ́ mo máa dúpẹ́ lọ́wọ́ wọn èmi náà ń perpetuate Ambrose Campbell ló ṣe ẹni ní nǹkan ṣe ẹni pẹ̀lú ẹ̀wù ọwọ́ ẹni àmọ́ tiẹ̀ náà tí ọ̀rẹ́ mi Ebenezer Obila mọ̀ náà bọ́ kò sí ìgbà tẹ́ bá ti ń kọ́ yẹn tí ibi tí Campbell bá wà láyé àbí lọ́run a máa wú ni pé a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn ò pàgbé iṣẹ́ wọn there's something you do with ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é inú èmi dùn pé wọ́n náà fẹ́ tú fíìmù ṣe so long tọ́wọ́n bá ti jí script ẹ̀dá you should feel glad bóun tẹ ìwà láyé láti witness lẹ́mi ṣe rí nìyẹn o gbogbo owó tí wọ́n rí lórí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ kò lè tó yẹ tó fi lọ rẹ̀ dá ó dábì ṣùtẹ̀ gan tó yẹ. kò tó 7.5 million àbí 15 million. kò tó wà gan. ká máa sọ èrè tán rí. àdéhùn rántí gátà ń garanti ò tó wà. nígbà tí máa ṣe àgbáàrin tí gọ́ọ̀mẹ̀ntì fún mi lówó ìṣòro 1.2 million. the first one àbí. yes a dẹ̀ pa ní premier show a pa 1.7. ṣé 1.2 million ẹ fi ya èyí tí ẹ ò rí tó ń jí gbé lọ. àti kejì. wow. tó bá jí olúwa ẹ̀ náà gbé lọ ọkọ kí ló ń ṣe pẹ̀lú ẹ̀ àwọn nǹkan míì wà tó yàn gbọ́ra rẹ̀ kọ́ fún recognition it's good wọ́n ti fi joyè ìlú it's good bàbá gba MFR it's good wọn lára àwọn tó kọ recommendation. pé kàn fún wọn ní national award. yes bàbá deserve it. ṣé torí movie torí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn ni àbáwọn nǹkan míì. cumulation contribution bàbá ẹ̀ sí drama ṣe ló yẹ kí wọ́n ní professorial share Lere Paimo share of drama or theatre ní yunifásitì kan àbí kọ́ ní research fund kan lórí rédíò nìkan ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀dá with his tiny sweet voice nígbà yẹn kò tí ì sí wọ́n ń ṣe stage but wọ́n ń ṣe stage tó pọ̀ torí group wọn ò ń ṣe stage iṣẹ́ àǹtí ń lọ gbúrúgbúrúgbúrú ẹ pàdé wa ní CMS ní tíátà láago 6 àwọn àjókòó sórí ìlú lórí mọ́tò lùlù ọ̀rẹ́dì ò gbé wọn síta contribution wọ́n dẹ̀ bọ́ sí stage wọ́n bọ́ sí television wọ́n bọ́ sí film bàbá contributed a lot so cumulation MFR adẹ̀dúpẹ́ kí wọ́n gbọ́ gbà ẹ́ sáàmà gbọ́ kí la fẹ́ ṣe ẹ́ níwèé. báyìí mo lè sọ fún Nàìjíríà èmi ti kọjá OON o mo ti dé CFR tẹ́ bá wo gbogbo ẹ̀ papọ̀ wọ́n á wù ú nígbà tó ń fún mi ní OON they were looking at my broadcasting that was all they didn't look at my politics they didn't look at my teaching
káṣẹ̀ wá sọ pé ambassadorial káṣẹ̀ wá sọ pé statesmanship wọ́n máa mú bẹ́ẹ̀ ni. So I am happy for Baba. I want a research for him. Àwọn tó ń kọ research fún mi ìjọ kan báyìí ọ̀rẹ́ mi Jimoh Aliu tẹ́ ó bínú kan wọn ní dákẹ́nu ẹ̀ níbo ló ti ń bọ̀ ní odidi yunifásitì postgraduate PhD thesis wọ́n kọ́lé ẹ lórí ta ni ẹ́ kókó kúnlẹ̀ báyìí kó sọ pé alhamdulilayi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wá wò ó níbi tẹ́ gbé gbàdé ṣé wọ́n mọ̀ rí ni báyìí jókòó sí ilẹ̀ pa ní number 6 ilẹ̀ pa tani máa mọ̀ ẹ́ bọ̀ sí odidi PhD ní University of Ibadan University of Calabar I know 2 theses like that on Jimoh Aliu's on works. You láyé àtijọ́ àdé tani who are you rẹ̀ ó dẹ̀ dáadáa kẹ́ so ìgbà míì ń wà tó jẹ́ pé iyì ojú owó lọ mo rò pé bàbá á rò dáadáa. ṣé kò sí late by wọ́n máa láwọn ti dá 7.5 padà. 7.5 ò bá tó láwọn bá wọn wá sí kí kábíyèsí náà 15 million gan-an pé wọ́n kàn ṣe fún 7.5. Baba was ill advised in my view but he needs a lawyer. láti bá wọn interpret. láti interpret kọ́kọ́ jókòó sí kọ́nà kankan máa interpret lawyer kò ń ṣe ara ẹ̀. If you go to copyright today and say I want to register I want to make a film title Abeletu and why is your script? They've registered is that script. Abeletu is not intellectual property. That script is intellectual property. Mo mọ eléyìí díẹ̀ nítorí pé gbà mú kọ́ dé television èmi mo handle copyright. ṣé copyright is strong nígbà yẹn náà. Foreign company ló tẹ̀ handle ẹ̀ tó ń gbowó lọ́wọ́ wa. What they call needle time fee. Máa wo iye time kí ni percentage tó jẹ́ music ẹ̀ sanwó ẹ̀ ẹ̀ sọ. But àwọn artists wọ̀nyẹn à ń sanwó fún wọn. So their production, the copyright rested in us. But I think it's only for 25 years. So after 25 wọ́n lè lọ claim àwọn nǹkan wọn. ọ̀ṣẹ́ àwọn materials yẹn ṣì wà. Kò sí náà ni material tí ò ní sí àtàwà yẹn. Àwọn station tí ò rówó kíìpù nǹkan. Náà rówó. So now what was the other side of the question? Àwọn tó ń sọ pé white wọ́n ṣe lọ gbé eastern hour láti wá produce sentiment ṣá ọmọ ṣàfẹ́kẹ́ sọ sí. My explain. Ṣé ẹ wọ pé ṣé wọn wo Odùduwà tó jẹ́ Ìgbò ló ṣe ni? Film video Odùduwà. There's this film based on the Benin Republic. America náà ti shoot ẹ̀wọ̀n dẹ̀dẹ̀ Nigeria. Woman King àbí. So it can happen. I hear a story about something. Then when they jókòó, mo kọ story yìí. Ẹ tó bá wù mí máa fi shoot for my audience. If the best cameraman happens to be Igbo, what will I do? If the best lighting man is from Tiv, mi wà nílò. When I want to deliver, ṣe mọ̀ pé investment ni. Mo dẹ̀ need the return. Àwọn artists at home, they are looking at too many things. So from nǹkan tó jẹ́ kí Yorùbá ọ̀run bẹ́ẹ̀ tẹ́lẹ̀ báwọn wọ̀nyí ṣe ń ṣe sí wọn ló ń jẹ́ ká rò. Maybe a lot of them act Yorùbá films gan. Àwọn mi ò délé rí náà Ìbàdàn náà bí wọ́n sí.
Ìbàdàn náà bí bàbá wọn sí so their grandfather nìkan ló mọ́lé. What do you want to do with that? tí wọ́n ti darapọ̀ wọ́n ti di Yorùbá. Wọ́n ti darapọ̀ àwọn ló yẹ kí wọ́n fi sùúrù sí i. Nígbà tẹ́ bá ti inconvenience onílé ní wọ́n máa fẹ́ fi sọ pé ẹ wá èmi mo nílé. Otherwise, you want to make a production, you look for the best hand. There are Igbos who they speak Yoruba better than me. My great Uncle Bola speaks Hausa better than any Hausa man. Uncle Bola Ige. Bẹ́ẹ̀ni. Ọ̀tẹ̀ tó bá ń sọ báyìí, àwọn kan máa ń wò lẹ́nu. What do you want to do with that? He was born there. He wasn't born there. He went to school there. Ọ̀dì tó wá sí grammar school. Kò ní kankan ṣe. Kó má bàa sọnù ni bàbá ẹ̀ ṣe mú wá grammar school. Aláwọ̀ mọ̀ ń sìn tó yẹ pé tó bá sọ ìbò ẹ rò pé Londoners ni wọ́n bọ̀ ibẹ̀ náà bí wọ́n sí náà. They are Londoners. Òyìnbó London yàtọ̀ sí Wales. You know, tí ará London bá ní book outside London á ní book á ní book. Tàbá ti bá mọ pronunciation bá ti gbọ́ àmọ́ pé wọ́n yàtọ̀ síra but it won't matter. Tí ọmọ Nàìjíríà bá sọ ìbò ní London tó bá ṣe dáadáa ìjọ tó bá tẹ̀ ọ́ lẹ́nu ni wọ́n á come again you are in Nigeria now. Àbí? Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe pàtó díẹ̀ fún dọ́tà wa tó ń ṣe leader Conservative Party. You need the common sense. So, but nǹkan tó ń dùn èmi jẹ́ kí n wá sọ báyìí tó mo sọ fún àwọn leaders nígbà tí Ṣẹ́gun Mímí kókó gbogbo wọn jọ sí Dome ní Àkúrẹ́ wọ́n ní entertainment industry ó lè engage àwọn èèyàn wa music, theatre, tourism. They can give our children youth jobs. Wọ́n tó bá fẹ́ ṣe fíìmù báyìí, wọ́n ló máa wo. You don't have any place you can go and take a load that is cheap. Bá tó fẹ́ dábì, wọ́n ní ká ló máa làágùn, wọ́n máa wá gbé yín gbà lóhùn mi. There is no provision for arts and entertainment and culture tí wọ́n ti lè gba easy loan tí wọ́n á fi bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Báwo ti wà rí? Mo gbọ́ wípé there was a time tí federal government gbé loan kí wọ́n ṣe ti BOI tó ti last one ìgbà kan wà wọ́n láwọn theatre leaders kan kí wọ́n lọ gba loan but most of them wọ́n dá owó yẹn padà. Fàkọ́ tá a sọ dé kí Baba Sala nìkan wà lára àwọn few tí conscience wọn tó sọ pé ẹ lọ dánwó padà wọn tó kù wọn dá padà. Baba Sala kò sí ẹ tó Baba Sala ń lò he took loan from Wema Bank. President tó ń ṣe yìí òun náà máa wọn tó ń kówó fún náà àwọn tó pera àwọn Nollywood náà kówó fún náà wọn dẹ̀ ká Yorùbá àti Nollywood. That's not what we are saying. There should be an arts council. Àwọn ló máa ń grant loan bí BOI ń ṣe 1%. But BOI yẹn náà àwọn kan ti kọ́ náà ń sìn tó bá fẹ́ gba loan bẹ́ẹ̀ wọ́n á sọ fún ẹ pé kó tó lè gba loan gbọ́dọ̀ lọ hire equipment lọ́wọ́ àwọn báyìí. Then content to the level yẹn wọ́n ló stringent gan wàhálà yẹn ti pọ̀ jù. That's not the way to do it. So Yorùbá as a whole should set up his own for television, for radio, for ìjọba yẹ àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n máa ń bá àná fi ń jẹun. Wọ́n á play Thursday, Friday, Saturday, Sunday. Wọ́n á dẹ̀ jẹun. Yẹn ni wọ́n ṣe jẹ́ tọ́ọ̀gù nígboro. But to buy a good keyboard, wọn ò lówó ẹ̀. That's why high life will die.
Aliu be a minimum of 17 members. Guitarists, trumpeters, saxophonists, gbogbo ẹ̀. Kò sówó tó máa fi ṣe. Fuji, there used to be cheap to set up. It's not cheap now. Now, mo kí gbogbo àwọn yẹn má rí ṣe iṣẹ́ tó ń ṣe yẹ kí náà máa ṣe eré ẹbọ. Wo iye tí àwọn tí tíátà náà employ. Then wá wo iye tí ó lè employ ìgbà tó ń ṣe travelling theatre. You know, because I remember in my Igbaro, I used 18 theatre groups. 18. Kò dẹ̀ ṣẹlẹ̀ tí ò ní at least 10 members. Èmi ní 20 members. Ọkọ, ìyàwó, wọ́n wà ńbẹ̀. Wọ́n á jẹ, wọ́n á mu, wọ́n á dẹ̀ máa tọ́mọ. Nínú production yẹn náà. Yes. Nínú production yẹn náà ni àìṣòfin tọ́. I mean, state production náà ni àìṣòfin tọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ náà. Almost all of them are graduates and they're doing well. Ọ̀gá Bello ńkọ́? Kò ní ọmọ tí ò ń ṣe graduate. There are those tí ò yé who didn't train their children, but there are those who use it to train. So tí ò bá ṣiṣẹ́ yẹ, wọn ò ní train wọn náà. Tí wọn bá train wọn, they be vagabonds in the street. So ó yẹ ká find a way, maybe a PPP, government lè fi bí 100 billion lẹ̀, private individual lè bí 100 billion lẹ̀, wọ́n wá ní àwọn tó ń administer. Creativity is indigenous to us. It's not by accident. Ni Britain choose Ibadan as the creative center of Nigeria. Ibadan was chosen by the British as the creative and intellectual center of Nigeria. Náà ṣe pé university wà bí. Kan tó gbé university wà, what is now Yaba College of Technology was in Ibadan. Kan tó move ẹ lọ. Then University of Ibadan. Then Teaching Hospital, IITA, Cocoa Research Institute, Cereals, Agric, Animal Husbandry, gbogbo àpáta yẹn. They were federal government institute because they chose Ibadan. Òun ló fi jẹ́ pé tó wá ti cruise ní usage àbọ̀ secretariat àbọ̀ sí UI, wá kò ní UI. Àbọ̀ sí NISA, tó wá kúrò ní NISA, àbọ̀ sí IIT, was an educational thing. Tó wá kọjú sí ọ̀nà Jericho, wà rí gbogbo all Nigeria publishing, they were there. It was deliberate. Kì í àwọn òyìnbó wọn ò stupid, wọn ò dumb, wọ́n wò ní. They look at the environment. Wọ́n wo bí Mbari is not a Yoruba word. But our lecturers, Wọlé Ṣóyínká, Christopher Kọ́ládé, Johnson tó ní insurance yẹ, South Africa, Ezekiel Mfalele, Chinua Achebe, àwọn ló kọ́ iná bẹ̀rẹ̀ this cultural group. Wọ́n ní bó máa name date Mbari. I can't remember what's the meaning. Nígbà tó dé Òṣogbo ló di Mbari Mbayọ̀. Àwọn ló indigenize ẹ̀. And there was this tó fẹ́ Suzy Wegner yẹn, òyìnbó yẹn, who was Olibia. He was rural studies, external studies, ní UI. Lọ́lọ́ ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ló ti di ọ̀rẹ́ Olókùkù and all of that. So it was a deliberate effort. Wọ́n wo culture wa, wọ́n wo this is not being arrogant. Now I'm not saying we are necessarily superior, but wọ́n rí àwọn nǹkan wọ̀nyẹn. Àwọn traits tó wà nínú wa. Wo àwọn alápàlà, wo àwọn tó máa ń lu ìlú báyẹn, wọ́n máa gbé síjẹ, wọ́n máa lu báyìí. Àgídìgbò, gbogbo ẹ̀. They were all over. Kò sílùú tẹ́ máa dé nílẹ̀ Yorùbá. They have it. Then wọ́n like afẹ́. Wọ́n máa jójó résọ̀ káàkiri ìgboro. That was us.
ìyẹn làwọn náà ń take advantage of. àá tún jẹ́ pé a ní aṣọ tá a lò nílé aláṣọ tá a lò tá a bá fẹ́ jáde aláṣọ tá a bá fẹ́ lọ joyè ó lè dédé gbẹ́tù sọ́rùn láì wọ́n á bèè lọ́wọ́ ẹ̀ ṣọ́mọ ọba ni ẹni àbò fẹ́ lọ joyè ni. so gbogbo ẹ̀ ni wọ́n kó papọ̀ tí wọ́n ṣe believe pé let these people be the creative and intellectual center. wọ́n á fẹ́ kó ṣe business and political center. now tá a bá ń sọ̀rọ̀ pé kí be like an arts council tó yẹ pé ó máa ní financial ó máa provide financial responsibility or financial responsiveness fún àwọn tí wọ́n need owó láti fi ṣe iṣẹ́ wọn. ṣé kò ń ṣe pé a tún gbìyànjú láti sọ̀rọ̀ nípa regionalism because tó bá jẹ́ pé it's going to be a Yorùbá thing tí wọ́n ní sọ di Nollywood thing fún àwọn ẹ̀yà míì then we are talking regionalism. ọ̀dà o George Washington ní whatever you cannot do for yourself nobody will do it for you. kí ló jẹ́ kí film industry develop ní East nígbà tó bẹ̀rẹ̀ story wọn ò súnmọ́ ti Yorùbá dà but they were technically superior. The camera work nígbà táwọn èèyàn wáyé ń lo VHS tí wọ́n ní poor lighting nígbà yìí wọ́n máa ń ṣe 28 film every Monday tí wọ́n máa ń ṣe ní Èkó. They had access. This is not the place to discuss bí wọ́n ṣe ń rí owó yẹn but wọ́n ní wọ́n dẹ̀ ń fi support ara wọn. mi mọ̀ bóyá o ti lọ ra nǹkan ní bookshop rẹ̀ o fẹ́ ra Mr. V kò ní but somebody 4 shops ní and hey make you wait for me make I go to my second shop kò ní second shop á dẹ̀ gbà á tà fún ẹ kì í ṣe tó tà fẹ́ ló gbà lọ́wọ́ ẹni á lọ fẹ́ ní ẹni jẹ. ó ti yọ ti already. But I don't say it. Because that's not our own culture. So oníkálùkù ní culture there. So if they want to fund their own film, àwọn hotel wọ́n fẹ́ máa need government wọ́n mọ̀ wọ́n ṣe ń fund there. Tẹ́yìn dẹ̀ mọ̀. Tí mo mọ̀. Àwọn òde ní àníró ọgbọ́n yẹn. Àwa ò ń ṣerú ẹ̀. Ṣé rí ambassador mo jẹ́? Nígbà tí mo ń ṣe ambassador tó bá pè mí Excellency we have arrested something I say what's his name wọ́n á ní Òbílẹ̀ yẹ Òjó mọ nǹkan tó lè mú fún tó bá ní Ṣíkò Emeka mọ nǹkan tó lè mú fún tó bá mú El-Rufai mọ nǹkan tó lè mú fún ó tẹ̀ yàtọ̀ síra. Tẹ̀lẹ̀ ti rí pé trend yẹn bákan náà ni. Tó bá lọ China go to any country in the world àmọ́ nǹkan tó lè mú Yorùbá fún àmọ́ nǹkan tó lè mú Haúsá fún àmọ́ nǹkan tó lè mú Ìgbò fún mọ nǹkan tó jẹ́ pé tó bá mú Ìgbò fún màá sọ fún ẹ pé Anambra nìyẹn mi ní láti múrúkọ ẹ̀ arígbò ní nǹkan báyìí wọ́n ní Anambra ló ti wá Iléèwé axis nìyẹn. Ìgbà kan wà gan àwọn táwọn ní surface a rò pé ká publish orúkọ ní newspaper Nàìjíríà ẹlòmíì tó pọ̀ ọmọ òun wà lóyìnbó ń ṣiṣẹ́ lọ́nà pé ẹ̀wọ̀n ayérayé ló wà àbẹ́ ẹ̀wọ̀n tí ó end up pẹ̀lú pé kọ́pá ló wà òun gbà tàwa wọ̀ ni ẹni yóò tún dàbẹ́ ni wípé ẹlẹ́yàmẹ̀yà là ń ṣe fẹ́ràn òtítọ́ lò ní kálukú mọ nǹkan tí wọ́n ní olórí burúkú mọ́ra ẹ̀ owó ẹni tí ó pè wọ́n ni kó lè sọ dìjà. So yeah, there are things tá lè ṣe equitably tó ní sí problem
bọ̀dàrà tí ètò pẹ̀kúlẹ̀ sí ṣe rẹ̀ ó yẹ kó ní kálukú mójútó nǹkan ẹ̀. Kẹwàá lẹ́yìn lẹ́ máa tẹ́ bẹ́ẹ̀dì tí máa sùn báyìí yóò lára ẹ̀. Ìwọ tá a bá ronú mọ́tò tí gbogbo àjọ máa wọ̀ àbí ọ̀kadà àbí márùwá yẹn sára ẹ̀ nìyẹn. Yàrá tí máa sùn wọ́n lọ́ọ́ tó sọ bẹ́ẹ̀ṣì tí máa sùn ni kò ń sára ẹ̀. So àwọn kan wà tó yẹ ká mójútó nísinsìnyí fún láti help Yorùbá land ẹ láti develop entertainment because mainstay wà nìyẹn. Ìbájẹ́ orin ni o, ìbájẹ́ ijó ni o, ìbájẹ́ ewì kíkọ ni o, ìbájẹ́ ìwé ẹ̀gàn kíkọ ni o, ìbájẹ́ rédíò ni o, ìbájẹ́ rédíò tó wà Ìbàdàn náà. Lọ compare máa ń bò mí. 60+ thereabouts. Why? So bó ṣe rí nìyẹn ìyẹn ò mí pé kan bú superior oníkálukú ló ní nǹkan tó bá lára mu nǹkan tó bá lára mu yẹn ó yẹ kó sì tọ́jú ẹ̀ nǹkan tó a mọ̀ pé Igbo ń sìn trader ni wọ́n kò sẹ́ni tó súnmọ́ wọn trading báwọn Ìjẹ̀ṣà ṣe fẹ́ràn trading tó wọn ò súnmọ́ wọn so wọ́n stupid kán máa ń wo bọ́n ṣe máa rí capital for trading wọ́n dẹ̀ mọ̀ bọ́n ṣe ń ṣe ó yẹ káà náà mọ̀ nǹkan ká mọ̀ nǹkan tá à ń ṣe fún nǹkan tá a specialize ni náà fún sìn bàtàbàtù lè sọ fún wọn pé wọn mọ nǹkan mi jù pé kán máa jẹjọba pé ìjọba náà ń jẹ ìyẹn náà ṣe ń fẹ́ political power ń gbogbo ìgbà kan ṣáà máa jẹjọba tí wọ́n dẹ̀ mójútó yẹ à ń kan wà tọ́jú òṣèlú náà wọ́n ń ṣiṣẹ́ mi nà wọ́n á dẹ̀ máa gbowó tí ní kẹ́ lọ gbà kínní wà tó bá máa di mínísítà ilẹ̀ Yorùbá wọ́n lọ́ọ́ làágùn ẹ̀ fúnra ẹ̀ tó bá jẹ́ látàrí wa ọ wà lé wọn lọ́kàn ẹ̀ pé wọ́n ni lọ ṣe. Without stress. tó bá rìn ẹ lọ ṣé kò dídí kó jábọ̀. bọ́ tó bá nìkan làágùn lọ ṣe ta ló fẹ́ jábọ̀ fún wọ́n á máa bínú pé kò jábọ̀ ṣé ránṣẹ́ ni. máa rẹ́rìn gbọ́ Ọbásanjọ́ wọn ní òṣè kan fílẹ̀ Yorùbá jí ṣàríbọ̀nlẹ̀ Yorùbá ni ní 117 local government tó wà lẹ̀ Yorùbá 8 péré ni. Ọbásanjọ́ win. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn zone yòókù dìbò fún Yorùbá nìkan ni ò dìbò fún so ẹ̀ ránṣẹ́ so tó bá ṣe fún yín gan ó yẹ kẹ́ máa kan sára sí ni ó kárí pé ò ronú pé à ṣe dáadáa eléyìí tó wà mẹ́ iṣẹ́ ránṣẹ́ ni gbà tó ń ó kára ló fi sọ pé èmi ló kàn náà ẹgbẹ́ kìíní ìwà náà èmi ló kàn gbà ó kára rẹ̀ tí ò sẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́ kọ́ báyìí ló sọ tó bá débẹ̀ tó bá ya páńdì tí ò dá sí ilé ẹ̀ wá bínú ṣé báwọn yòókù ṣe nìyẹn so oníkálukú ló gbọ́dọ̀ gbárùkù ti nǹkan tó bá peculiar sí gbogbo àwa gbárùkù sí nǹkan tó common sí wa entertainment ò common sí wa fíìmù mélòó náà ṣe ní Kannywood àwọn náà ti ń ẹ̀wọ̀n tí ń ṣe bọ́ mélòó ni so kò lè ó lè àti owó àti ṣe fíìmù lè má ká wọn lára bó ṣe máa ká wọn lára because àjókòó ti gidi bí ni. àbájókòó ti tó níṣẹ́ mi àbí wọ́n tó kúrò ọmọ ìgbà tó máa ń sáré wọ́n lọ iye kìlómítà tó máa rìn kó wá díjú mọ́ rí pé àjókòó ti kiri kò easy now kí a máa wà ní ways láti assist people like you many more like you to do it yẹ òun ṣe pé à ń ṣakọ yẹ ni pé à ń túra wa ṣe ni and I fundamentally believe so mo dẹ̀ sọ fún wọn jọ ẹ wọ́n dẹ̀ rẹ́ wọn máa yan committee yóò kú yan committee
kí state kó mú tábàkútólé tó ń tabarin tábàjọ tọ̀ sójú kan wọ́n lábẹ́ sí kú so kí state 5 mẹ́fà yẹn kán máa kó owó yẹn wá look a ṣe é lò. ṣé nǹkan tí Oòduà investment lè ṣe ni. yes nǹkan tó lè ṣe ni Odon commission nǹkan tó lè ṣe ni there are things tá a gbọ́dọ̀ rò ó yẹ ká rò pé wọ́n ṣe àwọn èèyàn wa náà ní lọ hospital nílùú èbó àwọn ló ń lọ India ìdajì wọn ló ń kú sọ́hùn àṣẹ ní hospital ńláńlá ti Nàìjíríà ká má máa gbé wọn lọ tí federal government bá ṣe ká pàtẹ́wọ́ táwọn bá ṣe tó káwa náà ṣe ṣe báwa náà ń gbé lọ tí wọ́n gbé pósí padà aláàfẹ́ mọ́ ṣe tó lè bínú sí wa ìyẹn ni inú mi ṣe dùn pé wọ́n ronú réèwé fún southwest nísìn ta ló ń kú lójú ọ̀nà tí ò dáa wọ́n á ní federal road ni ok federal road ni nígbà tó bá já sínú inú kòtò tí ẹ́ńjìn àbí kíní gbogbo abẹ́ mọ́tò ẹ̀ bàjẹ́ ṣé federal government ló máa túnṣe ni àbí ìwọ kú téèyàn bá wá kú ṣé federal government ló kú so tá bá lè ṣe réèwé tó jẹ́ pé mo fẹ́ lọ sákùrẹ́ kò di dandan pé kí n gbé mọ́tò sójú ọ̀nà kí n lè wọ train débẹ̀ small railway kò ní láti jẹ́ 100 wagon kí n lè lọ wá kí n dé Àkúrẹ́ kí n ṣátà mọ́tò kí n rìn káàkúrẹ́ kí n tún ṣátà mọ́tò padà sí kí n tún máa bọ̀ Ìbàdàn mọ́tò ti wà ní station Ìbàdàn adé lọ lé èmi ò rí ìjà tó wà mẹ́ tí Sókótó bá fẹ́ ṣe tiwọn bẹ́ẹ̀ fine àwa la nílùú tó pọ̀ jù wo Ìbàdàn wo dísàn Ìbàdàn wo bí tí Ìbàdàn dé wo bí tí Ìkirè ti bẹ̀rẹ̀ wo Ìkirè sí Àpòmù sí Ìkòyí wọ́n á bọ̀ sí sí Gbọ̀ngàn gbogbo ìlú ẹ̀ lọ Iléṣà tó máa fi dákúrẹ́ tó bá travel Nàìjíríà wọ́n béèrè ibi tó ti tún máa rí irú ẹ̀ kò sí kì í ṣe pa bẹ́tà jù wọn lọ but kọ́ṣọ̀ tiwa nìyẹn bá forí lé kó tó rìn díẹ̀ ó ti dé Fìdítì kó tó wúkọ́ ó ti wọ Ìlọ́ra kó tó fọ ọyìn orí ó ti dé Ọ̀yọ́. kò tiẹ̀ sí yàtọ̀. kò sí yàtọ̀ mọ́ so títọ́ nǹkan bá wà tó lọ fún tó gbé wa dé Ògbómọ̀ṣọ́ no problem. gbogbo oúnjẹ oko wàhálà tá à ń ṣe wàhálà lé lórí kò ní sí ẹ̀ mẹ́mọ́ so èmi believe pé eléyìí ṣe political regionalism it's economic. kò síbi tí a ti wo fíìmù Yorùbá o bọ̀bọ̀ náà ti máa kọ́kọ́ wò jù ilẹ̀ Yorùbá sóńbó ló ti máa powó ẹ̀ jù ilẹ̀ Yorùbá. simple. All right, sir. 2 more questions. Number 1 ni pé fẹ́ òwe tí màá fi ṣáájú nínú méjèèjì èyí tí màá fi kẹ́yìn ó ní ṣe pẹ̀lú King Sunny Adé èyí tí màá fi ṣáájú àti ní debate kan bí ó dẹ̀ ń káàkiri náà kì í ṣe pé anybody ń bínú àbí anybody ń jà àwọn èèyàn kan express opinion wọn pé the naming of the National Theatre tí wọ́n fún Professor Wọlé Ṣóyínká àwọn kan ní Bàbá Ògúndé would have been more appropriate àwọn kan ní náà pé Professor Ṣóyínká yẹn gan ló ti fit fún wọ́n dẹ̀ wọ contribution àwọn méjèèjì mo fẹ́ kàn mọ́ opinion tí yín gbà. tó bá jẹ́ pé on that bill tó ń jẹ́ National Theatre tó bá ń wo contribution kò sí ten tó lè ju t'Ògúndé lọ. He formed the first national troupe and he ran it without federal government money for years. Without federal government money?
Yes. Kí gọ́ọ̀mẹ̀ntì wá ní interest nínú ẹ̀. So tó bá jẹ́ ìyẹn o, òun ni number one. But tó bá ń wo the larger figure, Nobel laureate, nílò ẹ̀ ní àti ní number two l'Áfíríkà lájọ́ tó ti gbà. Tẹ́ni. Òun ni number one. But tó bá jẹ́ lórí contribution national theatre o, Ogunde will have been good. But tẹ́yìn bá wà nípò Tinubu, èèyàn gbọ́dọ̀ tún tájẹ́ pé Ogunde ni wọ́n ní Yorùbá ni ó difficult fún wọn láti sọ ẹ̀. Wọ́n lè máa sọ ní kọ́nà o, wọn ò lè sọ síta nípa Ṣóyínká. Torí àwọn kan yìí ò gbà wípé Ṣóyínká gẹ̀ẹ́ níbi tí Ṣínà Àṣebí wà. Ó ṣàní nǹkan táwọn yẹn wò ká tó fún Nobel, àwa kọ́ la ṣáà fún. Rivalry ti wà láàrin Professor Ṣóyínká àti Jimoh Achebe tó wà inter-tribal. Not láàrin àwọn méjèèjì, but láàrin àwọn èèyàn wọn. Wọ́n kàn stupid ni. Nǹkan tó oníkálùkù ń ṣe ọ̀tọ̀. Audience oníkálùkù ọ̀tọ̀. Jimoh Achebe was Nigeria and decolonization. Kì í ṣe ẹ̀ka tí Ṣóyínká focus on ni. Ṣóyínká is more political. Kò sí story ẹ̀tẹ́ ẹ̀ ní political meaning ẹ̀. Ṣínà was not like that. Ṣínà was writing for secondary schools. This one was not writing for anybody. So language yàtọ̀. Objective. So why are you comparing black and white? Black is good. Tell what in body was black. White is good. Tell what in body was white. But because of àwọn kan ò kàn rò pé nǹkan tó wá jẹ́ Yorùbá gbọ́dọ̀ dáa, they get angry. Àwọn náà ni òjò Awólọ́wọ̀ débẹ̀. Àwọn ló wá mọ̀ pé he was the best president we never had. Ká ṣàṣùtọ́ pẹ̀lú ara wa. Òótọ́ ẹ̀ náà nìyí sí. All right, sir. So the last question, sir. Mo ló ní ṣe pẹ̀lú King Sunny Adé. Ẹ̀yin ni bí a board chairman fún Music and Culture FM, M&C Radio, tí King Sunny Adé dálẹ̀. Èèyàn á dẹ̀ wò pé fún irú radio station tí ó jẹ́ pé ẹ̀yin ni ó jẹ́ chairman pẹ̀lú closeness ní pẹ̀lú chairman, that's King Sunny Adé, tí wọ́n dẹ̀ ní irú radio station yẹn pé kò yẹ kí rédíò yẹn kú, mi rò pé rédíò yẹn last 3 years tó fi kú, kí ló ṣẹlẹ̀? First of all, I wasn't chairman. Okay. We made him chairman. Okay. And the reason was that station was in Ondo. He lives in Ondo at least 2 days of every week. So it was better. Our mẹ́ta yòókù, myself, Clement Ige, and Deji Olubodi, we are not living there. The best we can do is wait for the Bawa Kalo. So it was not best to be chairman. Yeah. That's first one. 2, our mẹ́rẹ̀ẹ̀rin la dálẹ̀. Kò ń ṣe King Sunny Adé nìkan. He owned 30%. Okay. I own 25%. Okay? The other 2 people own 20-20. Waku 5. Okay. And I'm at 5 if she is chief executive for. Okay. So you see, it's a joint Ownership. But there were some errors. There was an error of location. Okay. License mẹ́ta la fẹ́. Ìbàdàn, Ìlọrin, and Ondo. We put up Ondo because of him.
for viability, as at that time, it was Ibadan and Ilorin, not Ondo. Okay. Ondo was not viable. Akure is. More viable. Akure is more viable. Akini reason, location for Ondo going is surrounded by rocks. So signals you were whoever they Akure. About trapped in the Exactly. I ever reach Akure effectively, not to talk of that part of the state, not to talk of going to Ekiti. Taba my spread, it will be towards Benin. So in terms of advertising capacity, it would be difficult. And here we were, 2 kilo, 150. By the time to buy drop profile, okay, good hotel, daily Oluji. Not to talk of Akure. So there was that problem of sighting. And then, the station was 10 feet in the depression. So by the time that she touched a mass theater of 150 feet, 10 of the was lost. 140. Then because of that location, it was the path for storm. Jibaja storm path. That's why it destroyed the mass. Ẹ tún mọ̀ pé radio station kan wà tí wọ́n fẹ́ jáde lódò. The same path ni ìjì yẹn náà destroy. Massive. Poor location. It was nationalistic, láti site, but we could have. The office was in a depression. We could have moved to another location. But of course, KS had a house that the station was leasing. Then, there was also a conspiracy. You see, Sherry, àwọn elite can be very difficult people. The common people love KS in that town. I can't talk of the elite. Okay. The day we were commissioning that place, yes, my good brother, Segun Miku, came because he had to come. Assistant governor. Because I spent more than 2-3 hours with KSA. Not only didn't he come as he promised, he didn't send a representative. KSA. Mm-hmm. At the time, during the Muslim thing, they sent message down about the Fuhema and said the advert. Because the town himself have his own radio in the palace area. So there was politicking. So we're not getting advert. That is it trying not to be able to attract regional or national advert. There's no way. Unless we were ready to permanently continue to subsidize. On the average, they were making 200,000 a month. For a salary bill that was close to 2 million. And you can't begin, because I'm a professional, I can't begin to blame the staff. I saw the limitation, technological limitation, locational limitation. If sentiment creates business here, instead of going for a more viable location. We will, you see, we spent years pursuing that location. It was a day or two towards the end. You want to Funwa? I don't want to Funwa Meta. KSA Efunundo. That's what happened. So it's not managerial incompetence.
It'd be a continuous financial drain. If you wanted to run a community one, like a university thing, maybe no problem. But to run a commercial, níbi tí Kímùgún radio wà, backed by all the elites and the kábíyèsí, it wasn't easy. Why tí àwọn elites tí wọ́n ṣe support KSA? I can always understand. You see, the rich man spends the excess of his money on entertainers. The entertainer can grow because it's creative. They never recognize that. They still see the entertainer as the man they give money to. So when he begins to talk, they still see an alagbe. Exactly. Okay. They never really appreciate the enormity of the creativity, the innovativeness that is involved in creating an intellectual property that is called a record. They cannot imagine the amount of effort we go into a record like ọ̀rọ̀ ìgbàgbọ́ ló mú mi gorí òkè lọ, mo bọ́ lọ́wọ́ ọ̀tá tó bí ṣe bí ọ̀rẹ́ sí mi. They can't. And I don't think a Nigerian record will beat that record in terms of composition, in terms of arrangement, in terms of creative input. They cannot understand. All they see is that this is the man who is jumping on up on stage, sweating, and they are giving money to. That is our message. Ìrépé owó àwọn ni wọ́n ná. So meanwhile, he has gone so big. He has gone bigger than that level. That level, but they can't see it. Or when they see it, therefore, kí la bá pè é? Ṣé bí la bá pè é? It does happen. But mo sure pé it won't be like that in other cities or towns. Ó lè rí bẹ́ẹ̀ l'Ondo nítorí pé wọ́n wò pé ṣebí. They are naturally proud people. mi rò pé ó ní group Yorùbá tó proud tó. Ondo. But in the Bible it says, a prophet is without honor in his hometown. Tó bá dá nǹkan tó dáa báyìí tó máa dà lójú ẹ̀mí mi náà. Àwọn kan rántí pé ìbájọ́ ń lọ school ni. Ìdájọ́ and class ní máa ń gbà ń kó ń gbà yẹn náà. Ìyẹn ló máa rántí. Kò ní mọ̀ pé ọmọ tá ń gbà ń kó lánàá yẹn ó ti overdevelop ara ẹ̀. There are still some friends of mine, we went to primary school together. Wọ́n á sọ pé ṣe Yemi, àjọ ń lọ sóko àlọ́ pẹja. But I've gone beyond that. You have not moved from there. Level àti lọ kó pẹja ni wọ́n ìwà. Èmi ò tẹ́ ń pẹja mọ́. Because mi ò need láti pa. Àwọn kan need láti pa. Kan process ẹ̀ kí n rà ni. But ìwọ ìwà level tó máa lọ pa. Tó máa yán láti jẹ. Èmi ò sí level yẹn mọ́. But risk ẹ̀ ò tí kọjá level bàtà ń pa ẹ̀. Bàtà jọ à school. Orí ẹ̀ kò dúró. It's kọjá lọ. You say, and you must begin to see that. Like in president yẹn, tí bá jọ máa wà ń bàdàn ni, tájọ máa flow. Gbogbo labour tó ṣe kó tó lè di gómìnà Èkó, ṣé ìwọ ṣe?
gbogbo betrayal tó fojú rí kó tó lè di candidate ṣé ìwọ rí ẹ ń bá kàwé tọ́ṣẹ̀ ẹ̀kọ́ nípa Buhari àti nǹkan tí ìyàwó ẹ̀ sọ ló máa mọ irú nǹkan tójú ẹ̀ rí ìwọ ò rí ṣùgbọ́n ìgbà tẹ́jọ́ ń fẹsẹ̀ gbẹ́lẹ̀ káàkiri tẹ́jọ́ ń mu trophy ìyẹn ló rántí o ti lose. So to assess a human being you must look at where he is. O dẹ̀ gbọ́dọ̀ wo effort tó lò láti gbéra ẹ̀ débẹ̀ torí èèyàn tí ẹ bá fò lásán á kàn jábọ́ ni now. You have to work hard to get there. It's not a joke. So ó máa rí bẹ́ẹ̀ of course gbígbà sọlọ́ọ̀ náà tọ́lẹ̀ ti lè wọ́n lólórin tó lè pè ó lè máa kọrin sí wọn lójoojúmọ́ wọn ò ní ó ti kọjá ẹyẹ ẹ ti kọrin fún president not only of Nigeria but of America. That's the biggest president you can have in the world. Ó ti kọ́. Wọ́n ti kọrin fún Queen of England. He's the first Nigerian tí gbogbo award tí gbogbo wọn kú lé lórí 4 times not nominated. Nomination is a celebration. Grammy. Wọ́n deserve it. Sir, fojú wo gbogbo ẹ. He was the replacement for the man who sings reggae. Yes, he was the replacement. Òun ló kọ̀ pé òun lè ṣaláìkọrin Yorùbá because nígbà ló wọ́n ṣe record kan fún táwọn island record yes wọ́n ṣe they wanted to take him away from the Yorùbá origin. Ṣé mọ̀ pé ó ní version méjì orí mi yé o jà there is a Yorùbá version there is the anglicized version. Máa wá rò títí pé èwo leléyìí tó máa kọrin Nàìjíríà táwọn ní mọ̀ ọ́n mọ́. No, I will stay with my people. If you cannot appreciate that, at the effort tó wà involved in that packaging, you tell me how many artists ni wọ́n máa kọrin ẹ̀ ní church. Wọ́n ní wà ló tún ti lọ bàbá how many bàtà wà PDP a máa sọ PDP yìí ti ṣé bóri sàn ní. She has grown PDP. No, you can go like that. So when you look at those landmark achievements, including the national award. National award. Nǹkan tí mo rí ni pé olórin tó bá successful, àwọn tó náwó fún àwọn kí mọ̀wá tó máa ń gbẹ̀gbẹ̀ wọn lọ. Wọ́n á ṣe máa fojú pé. Yes. Tó máa wà nílé ọtí ọwọ́ kan tí máa pè é sí wọn máa dáhùn. But wọ́n ti mingle pẹ̀lú àwọn èèyàn gidi, àwọn náà ti. Ìwé kọ́ ló kọ̀ tó bẹ́ẹ̀ bọ̀ jẹ́ kó sọ ìbò fún ẹ̀. Àmọ́ràn tí ń gbà tí mo wà nílé títì ẹ̀yin náà wà around ǹjọ́ yẹn tí wọ́n fi wọ́n gba honorary doctorate. Ó gba ti Licity, ó gba ti OAU, in fact wọ́n ní ọ́fíìsì fún ní OAU, ó gba ti UI, wọ́n ní ọ́fíìsì fún ní UI, ó gba ti LASU. Àrántí yẹ mọ́ tó pé họ́mù ó kúnlẹ̀ nígbà tó wá ń kọrin fún ìnáwó fún. No, showmanship nìyẹn. Wo his enormous contribution. I have a book on just some of his records, the philosophy behind some of his records, the messages, the literary messages, the philosophical messages. It's as weighty as that of any author. Ọ̀rọ̀ yẹ. Ẹ̀yẹ̀bọ̀ ọmọlúwa mi. Bó ṣe máa rí nìyẹn. There's nothing you can do about that. Àfàwátà lọ́kì bá tán bí ìlú wa
wọn ò bí mi ìlú mi so kò sẹ́ni tó lè pàtó pẹ̀lú mi. mo ti da àgbà mo ti da GM kan tó mọ̀ mí. ọ̀dọ́ jẹ́ primary school mo lọ. tán witness bẹ́ẹ̀ ṣe dàgbà. wọ́n gbà tí mi kì í wọ bàtà wọ́n gbà tẹ́ òun wọ pátá àbí gbà tó wọ pátá àbí kẹ̀kẹ́ you can't tell that story back. but as the GM wọ́n máa celebrate ni pé ọmọ ìlú wa ni ẹ jẹ́ ká gbárùkù sí. ẹ jẹ́ ká gbárùkù bó ṣe rí nìyẹn. ẹ ṣe gan ni sir ó dàbí pé kí n má tún release ni but mo hope pé a máa ní part 2. I have any part 2, you know, as I told you, anytime, yes, sir. so long as you give me notice, yes, sir. I'll come. Thank you so much, sir. Thank you for what you are doing. Yes, sir. Your works will live longer than you. Amen, sir. By God's grace. Amen, sir.